G-boy òkú ọdún àṣeyí ṣàmọ́dún kò ní já ṣe mọ́ Adérónkẹ́ mo tún dé o. Ẹ bá mi pè é o G-boy òkú ọdún G-boy wàṣàmọ́dún G-boy ọkọ ìbùkún G-boy àlòkù ọdún G-boy ẹ pè é o G-boy ẹ bá mi pè é o G-boy. G-boy tí ẹ ń wò yẹn ọmọ ni aláyé ìrèbí rẹ̀ ṣọ̀wọ́n afúnimáwò bẹ́ẹ̀ ni ó ṣènìyàn kíkú má pa ọ̀rẹ́ àbí àṣẹ. Ọdún òṣèlú ni ó wá ní jáde mọ́ igúnnugún kì í ikú léwé àkàlàmọ̀gbé pọ̀dún jẹ G-boy yóò mo pé lọ́lá Olódùmarè ọba ò wá ní báwọn kú ní ewé Adérónkẹ́ mo wá kí ọ ní mo kí ọ̀pọ̀ ọdún o mo sì tún kí ọ̀pọ̀ òkú àṣeyẹ lágbó lòun ọba ojú rẹ̀ wá ní rí bí nílé ayé àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu mo kó mọ̀ lẹ́rẹ̀ ó sì mọ̀ bọ́ ọ̀rẹ́ ni olówó orí ọkọ̀ ìbùkún ó yá bẹ̀rẹ̀ ńlẹ̀ òdì ìdí oníní sọjọ́ bí ìrẹ́ kóró jẹ́ ó pẹ́ láyé ọjọ́ yeye bí ọ wálé ayé ọjọ́ sílífàtù ó pariwo ó tà mí oró mi ó wá sọ wípé ẹ bá dákúdà àbọ̀ ẹ kí mi kórì ìrẹ́ mo bímọ tuntun wálé ayé gbogbo ẹbí Ọlásẹ̀yìndé parapọ̀ wọ́n jẹ́ ojówó jọyọ̀ òkú ewu ayẹyẹ orí kádùn Olódùmarè oníjà òfè yìí sá àṣemọ ọmọ gbọ́dọ̀ àwọn bẹ̀rẹ̀ ẹ̀lẹ́ òdì ìdèjẹ́ ń bọ́ súré tètè òdìlé bàbá rẹ̀ Ìkẹrẹ Èkìtì nílé o Ìkẹrẹ ọmọ àbágbà mi ẹ̀yẹ gbà mí àgbàgbà tí a fi ìyá ni ọmọ ojú kébojúlẹ̀ ẹ̀rù ọmọ wúkèrè wúkè tí ọmọ ẹ̀rù kúlù ojú ọmọ wa ọmọ ẹ̀kọ́ ọmọ agbéléṣe bíi èkó ní ọ̀sẹ̀ ọmọ ìdámọ́rò òyànga ọmọ òtìrìkì júdà kíkéré oògùn wọn lulẹ̀ ọ̀wá ẹ̀lílà òkè ṣá ọ̀kan dín ní ibẹ̀ ẹ̀yìn ra àkànṣì ọ̀kan lé ní ibẹ̀ níṣẹ́ lẹ́yìn pa àkànjẹ ọmọ ọ̀gbọ̀gá létí ọmọ agẹ́tìrè kókó kóró ọmọ jùwàjùwà jùwàjùwà ẹlẹ́kẹ̀ ọmọ abágbà mi ẹ̀yẹ gbà mí náà àgbààgbà fíafíà alápá fàárí ni wọ́n nílẹ̀ ẹ̀ bàbá rẹ̀ Ìkẹrẹ olóṣùtà ọ̀run Ìkẹrẹ ò wá ní jòòṣì iṣẹ́ òní tẹnu gbóbi ọ̀wọ̀ olóore mi tí sọdún lónìí náà mo wá kí ẹ dákun dàbọ̀ ẹ bá ń kí ẹ bá ń jẹ ẹ kí kókó ọdún ẹ bá ti jẹ́ mọ́ kì í bí ológun ẹ̀rọ ẹ bá ti jẹ́ mọ́ kì í bí oní ìwọ̀nba ọgbọ̀n ológun ẹ̀rú àpètì ẹ̀ bí àìnítọ́ ni oní ìwọ̀nba ọgbọ̀n àpètì ẹ̀ bí ẹni pé kò wá ní parun Adérónkẹ́ ń wó mọ̀kọ́ mọ́gbọ́lá hàn nígbà àgbogbo òkú ọdún lágbo lòun ọba kò ní jáde mọ́ ó nínú rẹ̀ aláyé rẹ̀ ní ọ̀ ẹni tó kẹ́bí mọ́ra tó kára mọ́ra àtàjèjì àtẹni ó mọ̀ àtẹni tí ó mọ̀ sani ṣe lóore inú rẹ̀ ní gbé ọ́ G-boy ọmọ gbọ́lá hàn ẹni ayé ń fẹ́ o mo kó mọ̀ ọ́n ṣe bó ti ń ṣe lọ ìwà rere rẹ yóò mọ̀ gbé ọ ní ilé ayé àṣeyí ṣàmọ́dún happy birthday to a living legend. Adérónkẹ́ is right here wishing you a happy birthday. G-boy, live long and enjoy your day.